Àwọn àgbàlagbà wọ́n ní etí tó bá gbá lọ ó yẹ kó gbábọ̀ lórí ọ̀rọ̀ ta ni ó gorí àpèrè Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú eléyìí tí ó ń lọ lọ́wọ́. Gẹ́gẹ́ bí ohun tó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó, wọ́n jẹ́ ká mọ̀ wípé ìgbésẹ̀, ìpàdé, ìjókòó láti yan ọmọye nínú àwọn ọmọ ọba tó gba fọ́ọ̀mù tó fìfẹ́ hàn láti bọ́ sórí àpèrè Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú wípé yóò wáyé ní ọjọ́ Ajé Monday ọjọ́ 12 oṣù kínní ọdún tá a wà yìí, gẹ́gẹ́ bí ẹni tí í ṣe agbẹnusọ fún ìdílé Fúsẹ̀ngbùà, ìyẹn àwọn ìgbìmọ̀ tí ìdílé Fúsẹ̀ngbùà yàn láti ṣe ètò bí wọ́n ó ṣe yan ọmọye fún àwọn afọbajẹ. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2026 tá a wà yìí pé ní ìpàdé náà máa wáyé, tí ó sì jẹ́ pé ìpàdé náà kò sí fún gbogbo ọmọ ìdílé Fúsẹ̀ngbùà o, tó túmọ̀ sí pé ẹnu àwọn ọmọ ọba tí wọ́n fìfẹ́ hàn tí wọ́n gba fọ́ọ̀mù àti àwọn méjì láti ìdílé wọn òun ni wọ́n láǹfààní láti wọnú gbọ̀ngàn tí ìpàdé ọ̀hún tí yóò ti wáyé. Àwọn tí wọ́n bá fẹ́ wá láti ìyẹn àwọn tí wọ́n bá fẹ́ tẹ̀lé àwọn ọmọ ọba wá, wọ́n gbọ́dọ̀ gba ìwé, wọ́n gbọ́dọ̀ gba pass, pé pass tán bá gbà yìí láti ọ̀dọ̀ àwọn kọmitì pé ni yóò fún ọ láǹfààní láti wọnú gbọ̀ngàn tí ìpàdé náà tí ó ti wáyé. Bákan náà, wọ́n ní àwọn aṣojú ìjọba pé àwọn náà wà níbi ìpàdé ọ̀hún tí wọ́n wà níkàlẹ̀ láti ká gbogbo bí ètò bá ṣe lọ, láti ká sílẹ̀ kí ó lè máa jẹ́ bí ẹ̀rí máa jẹ́ mìíṣó fún ìjọba àti ní ọjọ́ iwájú. Ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́. A bọ̀ láti ṣe mítìn ráńpẹ́ láti jẹ́ kí ọ̀rọ̀ ẹbí àti ará kọ́ mọ̀ pé state government láti office chief state affairs sí local government ìdádúró tó fún wa tẹ́lẹ̀ pé ká ní sùúrù lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ pé wọ́n ti gbé kúrò, wọ́n lè ti fún wa ní lẹ́tà tuntun. Lẹ́tà yẹn rèé ó ti bẹ̀rẹ̀ láti on the 6th, òun ló fi mú wa kíákíá ká fi lọ ṣe ètò 12 Monday ní Bishop Hall ní èyí gangan. Mítì yìí ó wà fún àwọn ará àti ẹbí tó jẹ́ bona fide member Fúsẹ̀ngbùà láti gba access card wọn. Àwọn tí pr máa ń lọ kiri tó attendance àti gbogbo yẹn ló wà important because a ṣò pé ẹ ti wá sí meeting wa tó ti yẹ ìsà fún everybody tó wà bí kàn understand pé àwọn àdìkọ̀ọ̀kọ̀ là ń bọ̀ ní all so ó ní limit of cards tó bọ́ sí site wa ní ilé lambi. Àwùjalẹ̀ aspirants and candidates wọ́n ti gba títí wọn lọ́dọ̀ Alhaji Mutiu. Ẹni tó bá dẹ̀ ti gbàgbọ́ wọn kó wá sí ọmọ wọn ṣe contact àwọn screening committee kọ́ lọ gba káàdì wọn àbí secretary kọ́ lọ gba káàdì tiwọn. Àǹfààní wà fún ẹlòmíì náà ó rán èèyàn wá tó bá ti lè pè tó pe àwọn tó jẹ́ mẹ́mbà committee pé èmi ni mo rán ẹni báyìí wá kó wá gba because ní ìjọ Monday yẹn àṣẹ tó wá láti state government ni pé kò sí aspirant kankan tó máa wá sí ọ̀rọ̀ yẹn o. Ẹ jẹ́ ká mọ̀ yẹn dájú báyìí o because a fẹ́ kí ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ sí àwọn candidate wa, a fẹ́ ìjà, a fẹ́ pé wọ́n bá mi kankan because àwọn tó jẹ́ the best candidate fún wa àmọ́ Ọlọ́run nìkan ló mọ̀ àárọ̀ ọ̀la bá ṣe wà bíbá yìí ní agbára Ọlọ́run gbogbo alaba jí láàárọ̀ ọ̀la but Ọlọ́run ló mọ̀. Èèyàn méjì tó ń gba káàdì wọn wọ́n wá sí wọ́n máa ń orúkọ aspirant one by one. Àwọn tó méjèèjì á jáde á sọ èmi ni mo wá propose àti fún ọ ní ìkọ́tọ́ máa ń kà. Ìkejì á lè sọ pé èmi ni mo second ẹ̀ gbà wọ́n á rí kọ́ lórúkọ wọn.
àwọn local government wà ń bẹ̀ according to the law òfin wọn ò wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ o wọn ò dẹ̀ ní sọ̀rọ̀ wọn máa jẹ́ observer àti recorder torí gbogbo ẹ̀ lọ́ máa record one by one. àwọn ọlọ́dọ̀ orúkọ mẹ́rin ni gbogbo yẹn irọ́ ni story ni ní agbára Olódùmarè àti gbogbo àwọn tiwa níbí nílé àbúṣe bí bíbà ilé ńlá àti àwọn tó wá látọ̀dọ̀ wọn olórí ẹbí yòókù láti join together gbogbo wọn ló máa lórí àwọn máa jẹ o gbogbo wọn bá làbá fún gbogbo dọ́kúmẹ̀ntì wọn lè ti sọ ìkọta jáde àwọn tó ń jáde ṣàlàkó jáde wọn àbí kò ṣáà ṣe pé àlọ́ formulate orúkọ and unfortunately for us ní ìlú Ìjẹ̀bú a ṣe bí àwọn ti Ìbàdàn pé bàbá 90 lọ́dọ̀ ṣe 2 years another candidate la ṣe rí ni candidate lè má ju méjì gan lọ so yẹ ká kọ́ get yẹn right gbogbo àwọn ẹnìkan jà ẹnìkan sọ story kan ẹ jẹ́ ká gbàgbé yẹn o ibi tá a lọ la kọ́kọ́ máa lọ tí wọ́n bá dọ́dọ̀ wọn kọ́ bá jẹ kọ́ wọn fọwọ́ jẹ́ máa pe àwọn aspirant wa kọ́ máa bá wọn sọ kọ́ máa ṣe gbogbo ẹ̀ ìyẹn Ìjẹ̀bú land ló ń ṣe yẹn because afọbajẹ ò represent wa wọn ò ṣe family wa títí wa làwa ti ṣe ìkan tó fi sọ fún wa ká ṣe là ń ṣe ẹgbẹ́kọ̀ òbí ní ká screen àti screen àbí alájì mùtù àti screen òfin ní ká ṣe nomination àti bẹ̀rẹ̀ ọlọ́wà fún wa ṣe jọ Monday gbogbo àwọn tó wọ́n fẹ́ dàrú màá yá ọ̀rọ̀ president Russia ó ní anybody ni ó lè ṣe anybody ni Ọlọ́run lè dáríjì but business tòun ní kóun tètè lọ wọn sọ́dọ̀ Ọlọ́run kó tètè dáríjì wọn Putin so níjọ́ Monday ní ẹnu gate yẹn ẹni tó bá ní business bẹ́ẹ̀ kó máa bọ̀dà láti wá o torí àwọn tó fẹ́ tètè rányàn lọ sí ọ̀dọ̀ Ṣíléke àwọn ọlọ́wà ní gate ọ̀pọ̀ṣọ́ ọlọ́pàá kò lè ṣe civil defence sójà ní gómìnà fún wa tó o bá ti ní access card má tiẹ̀ bọ́dà láti wá sóbi street yẹn jókòó sí ilé ẹ. ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ Idris Enterprise iléeṣẹ́ tí wọ́n lórúkọ rere iléeṣẹ́ tí wọ́n gbọ̀rẹ̀kẹ̀jigẹ̀ iléeṣẹ́ tí wọ́n nírìírí àti òye nípa bá a ṣe bá ní fi orúkọ iléeṣẹ́ sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC bóyá èyí fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀ ìyẹn business name àbí ẹ fẹ́ upgrade business name yín sí liability company wọ́n ń ṣe nílé iṣẹ́ Idris Enterprise bóyá èyí dẹ̀ fẹ́ gba certificate tin ìyẹn tax identification number certificate ẹ fẹ́ gbà á iṣẹ́ wọn ni nílé iṣẹ́ Idris Enterprise bákan náà bóyá àjọ tàbí association kan lẹ́yìn ní tí ẹ wá fẹ́ fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission CAC kẹ́ lè láǹfààní sí àwọn owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún àwọn onílé iṣẹ́ àti àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí wọ́n bá ti forúkọ sílẹ̀ ẹ bá iléeṣẹ́ Idris Enterprise ẹ bá wọn sọ̀rọ̀ mo sì mọ̀ wípé ayọ̀ ni yóò padà já sí torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń bá wọn dòwò pọ̀ tí wọ́n ń gbéṣẹ́ fún wọn ò ní wọ́n kan sára tí wọ́n sì ń dúpẹ́ nígbẹ̀yìn ìdí abájọ ni pé wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀ àsìkò péréte òun náà ni ohun tí wọ́n bá bá yín ṣe òní yóò jáde bóyá ìforúkọsílẹ̀ iléeṣẹ́ ni àbí ti NGO ìyẹn non-governmental organization tàbí ẹ̀yin fẹ́ ṣe NIN modification wọ́n ń ṣe nílé iṣẹ́ Idris Enterprise bákan náà bóyá ẹ̀yin fẹ́ máa gbé ọjà local goods ẹ fẹ́ máa gbé lọ sí orílẹ̀-èdè míì ẹ wá ń wá ọ̀nà àbáyọ ẹ fẹ́ gba ìwé ẹ̀rí tí ẹ fi lè mọ láǹfààní láti máa gbé ọjà lọ sí ilẹ̀ òkèrè ìyẹn export license iléeṣẹ́ Idris Enterprise wọ́n bá yín ṣe lọ́nà ìrọ̀rùn láì ní fi àsìkò ṣòfò bákan náà iléeṣẹ́ Idris Enterprise wọ́n bá ní gba international passport ní àárín àsìkò péréte láì ní fi àsìkò ṣòfò tí kò sì ní ná yín ní wàhálà kankan nítorí wá jẹ́ kó rọrùn ní wípé kò síbi tẹ́ ẹ̀ ti lè bá wọn dòwò pọ̀ ìlú wo lẹ̀yin wà orílẹ̀-èdè wo lẹ̀yin wà ẹ̀yin ẹ kàn pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ kẹ́ ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ bá fẹ́ fún wọn mo sì fọwọ́ sọ̀yà wípé ìrọ̀rùn òní yóò bá dé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 09037690638 ẹgbọ́n lẹ́ẹ̀kan sí 09037690638
òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ideals Enterprise. Ẹ pè wọ́n lónìí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ideals Enterprise ní ẹ̀kan sí o registration ilé iṣẹ́ àti mọ́tò báwo lẹ ṣe fẹ́ sí Ideals Enterprise àwọn ní bàbá. Ideals Enterprise ilé-iṣẹ́ tó láàmìlaka tó ta kànmọ́lẹ̀ káàkiri àgbáyé. Ideals Enterprise ilé-iṣẹ́ tó mójúlẹ̀jà nípa bá a ṣe bá ní forúkọ ilé-iṣẹ́ ẹni sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC àti Snyder Small and Medium Scale Enterprise láàrin àsìkò péréte bíbánigba tax identification number tin láì múnira lọ́wọ́. Ilé-iṣẹ́ Ideals Enterprise tó ń bá ní gba ìwé ìrìnnà international passport láàrin àsìkò péréte láìsí làálàá. Gbogbo ohun tó jẹmọ́ online services ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Ìrírí àti ẹ̀kọ́ tí wọ́n ní níṣẹ́ wọn fi rọrùn gbà. Gbogbo àwọn tí wọ́n bá wọn dòwò pọ̀ ni wọ́n ń kan sáárá. Nítorí owó wọn ò gara, wọn kì í fi àsìkò ṣòfò. Ìrọ̀rùn níṣẹ́ wọn. Nílé-iṣẹ́ Ideals Enterprise gbogbo bilọ́jà wọn dé lórí ẹ̀rọ ayélujára Facebook Ideals Enterprise, TikTok Ideals Enterprise, Instagram Ideals Enterprise. Ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lójú òpó WhatsApp 0903-769-0638 lẹ́ẹ̀kan sí 0903-769-0638. Ideals Enterprise iṣẹ́ wọn fi ní lọ́kàn balẹ̀.